Alléluia mon corps ogun esufi wo. Alléluia mon corps ti de esufi ja. Alléluia mon corps ogun se olore. Alléluia mon corps se olore. Ah ya mi ti o ba dojo meta. Ben ni sir. O ni anse ti o gba are ru gangogo bayi. Ah aisan ni sir. Koda o peta ti wa lenu e. Ngba ta rowo san mo na la sa kuro ni ile ewo sun. Eh? Bẹ́ẹ̀ni. Irú àìsàn wo ni a wá pé ń ṣe ọ̀gán ọjàre? A ò mọ kókó, ṣe lára mi ń gbóná fò, ẹ̀jẹ̀ sì ń gbẹ lára mi. Bẹ́ẹ̀ni, oògùn ẹ̀jẹ̀ tó tún fún mi pé kí n wá rà, òun lélẹ́yìí. Òun náà ni mo wá rà. Mo sì rò pé ojú lásán làṣán rẹ̀ báyìí. A ti wá ṣe. Ọmọ ṣe o. Kí nìyẹn sà? Ọmọ wípé ọ̀rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ ẹni tínú èdò ti ń lá ṣúgà. Jẹ̀rìjẹ̀rì ni ọ̀pá. Àbẹ́ ni ayé ń ṣe tí ń lògùn ẹ̀jẹ̀. Ọkàn wé sí owó àtàsìkò ẹni. Kí ni kí n wá ṣe báyìí sá? Ọ̀rọ̀ ló ẹsẹ̀ sọ́hun. Ọjẹ́ darapọ̀ mọ́ olóríire tí wọ́n fẹ́ kọrin hallelujah lẹ́yìn ogun ayé wọn. Nílẹ̀ ìpàgọ́ Redeemed Christian Church of God níbi tí Olúwa ti ń lo bàbá wa àgbà olùsọ àgùntàn Enoch Adéjàde Adébóyè àtàwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn ibẹ̀ Ọlọ́run ti ń tú ìdè ti ń já ìdè tílẹ̀ tú àwọn èèyàn sílẹ̀. Wọ́n náà darapọ̀ mọ́ wọn kọ̀ wá gbá àwòsàn kó o gbà sẹ́gun kó o nu ogun ayé ẹ ó sì gbà dáǹdè. Nígbà wo wá nìyẹn sà? Ọjọ́ keje sí ọjọ́ kẹtàlá oṣù kẹjọ ọdún 2017 ta wà ẹ náà ni. You mean Monday 7th to 13th 2017? Bẹ́ẹ̀ni. Ṣé Redemption Camp kìlómítà 46 Lagos Ibadan Expressway náà ni? Bẹ́ẹ̀ni. Gbọ̀ngàn tuntun ní kìlómítà mẹ́ta sí kìlómítà mẹ́ta ní Sìmáwá ibẹ̀ gan ò ní gbẹ̀sẹ̀. Ìwọ náà wá bẹ́ẹ̀ kó o gbà sẹ́gun sínú ayé ẹ. Ẹ ṣe sà. Ìyá mi sí mọ ìlọ oògùn rẹ lọ́mọ tí bọ́ọ̀lẹ̀ yìí. Kí ni kí tún máa fògùn ṣe? Ládùn gbogbo tẹ́ ti sọ fún mi látàárọ̀ nǹkan wọn máa lò. Ẹ̀wù gbogbo nǹkan tẹ́ ti sọ fún mi. Ara mi ti ń yá. Pẹ̀lẹ́ someone shout hallelujah. Hallelujah.